Deuteronomy orí Ketalelogun láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 25. Ẹni tí a fọ́ ní kòkó tàbí tí a ké ẹ̀yà ìkọ̀kọ̀ rẹ̀ kúrò kì yóò wọ inú ìjọ ènìyàn Olúwa. Ọmọ àlè kì yóò wọ inú ìjọ ènìyàn Olúwa. Àní dé ìran 10 ènìyàn rẹ̀ kan kì yóò wọ inú ìjọ ènìyàn Olúwa. Ọmọ Ammoni tàbí ọmọ Moabu kan kì yóò wọ inú ìjọ ènìyàn Olúwa. Àní dé ìran 10 ènìyàn wọn kan kì yóò wọ inú ìjọ ènìyàn Olúwa láéláé. Nítorí tí wọn kò fi omi pẹ̀lú oúnjẹ pàdé yín lé ọ̀nà nígbà tí ẹ̀yin ti Íjíbítì jáde wá, àti nítorí tí wọ́n bẹ̀rẹ̀ wẹ̀ Bálámù ọmọ Beori ará Pétórí ti Mesopotamia sí ọ láti fi ọ bú. Ṣùgbọ́n Olúwa Ọlọ́run rẹ kò fẹ́ fetí sí ti Bálámù. Olúwa Ọlọ́run rẹ sì yí ègún náà padà sí ìbùkún fún ọ, nítorí tí Olúwa Ọlọ́run rẹ fẹ́ ọ. Ìwọ kò gbọdọ̀ wá àlàáfíà wọn tàbí ire wọn ní ọjọ́ rẹ gbogbo láéláé. Ìwọ kò gbọdọ̀ kórìíra ará Édómù kan nítorí pé arákùnrin rẹ ní ṣe. Ìwọ kò gbọdọ̀ kórìíra ará Íjíbítì kan nítorí pé ìwọ ti ṣe àlejò ní ilẹ̀ rẹ̀. Àwọn ọmọ tí a bí fún wọn yóò wọ inú ìjọ ènìyàn Olúwa ní ìran 3 wọn. Nígbà tí ìwọ bá jáde ogun sí àwọn ọ̀tá rẹ, nígbà náà ni kí ìwọ kí ó pa ara rẹ mọ́ kúrò nínú ohun búburú gbogbo. Bí ọkùnrin kan bá wà nínú yín tí ó ṣèṣì di àìmọ́lé òru, ǹjẹ́ kí ó jáde lọ sẹ́yìn ibùdó, kí ó má ṣe wá àárín ibùdó. Yóò sì ṣe, nígbà tí alẹ́ bá lẹ́, kí òun kí ó fi omi wẹ ara rẹ̀. Nígbà tí òòrùn bá sì wọ̀, kí ó máa bọ̀ wá sáàárín ibùdó. Kí ìwọ kí ó ní ibì kan pẹ̀lú lẹ́yìn ibùdó níbi tí ìwọ ó máa jáde lọ sí. Kí ìwọ kí ó sì ní ìwàlẹ̀ kan pẹ̀lú ohun ìjà rẹ. Yóò sì ṣe, nígbà tí ìwọ ó bá gbọ̀nsẹ̀ lẹ́yìn ibùdó, kí ìwọ kí ó fi wálẹ̀, kí ìwọ kí ó sì yí padà, kí o sì bo ohun tí ó ti ara rẹ jáde. Nítorí pé Olúwa Ọlọ́run rẹ ń rìn láàrin ibùdó rẹ láti gbà ọ́ àti láti fi àwọn ọ̀tá rẹ fún ọ. Nítorí náà kí ibùdó rẹ kí ó jẹ́ mímọ́, kí òun kí ó má ṣe rí ohun àìmọ́ kan lọ́dọ̀ rẹ, òun á sì padà lẹ́yìn rẹ. Ìwọ kò gbọdọ̀ fa ẹrú tí ó sá láti ọ̀dọ̀ olúwa rẹ tọ̀ ọ́ wá lé olúwa rẹ lọ́wọ́, kí òun kí ó bá ọ jókòó àní láàrin yín ní ibi tí ó yàn nínú ọ̀kan ní ibùdó rẹ̀ tí ó wù jù, kí ìwọ kí ó má ṣe ní lára. Kí àgbèrè kí ó má ṣe sí nínú àwọn ọmọbìnrin Ísírẹ́lì, tàbí oníwà Sódómù nínú àwọn ọmọbìnrin Ísírẹ́lì. Ìwọ kò gbọdọ̀ mú owó ọ̀yà àgbèrè tàbí owó ajá wá sínú ilé Olúwa Ọlọ́run rẹ fún ẹ̀jẹ̀kẹ́jẹ̀, nítorí pé ìríra ni, àní àwọn méjèèjì sí Olúwa Ọlọ́run rẹ. Ìwọ kò gbọdọ̀ wín arákùnrin rẹ fún èlé owó, èlé oúnjẹ, èlé ohun kan tí àwọn ẹni lé èlé. Àlejò ni kí ìwọ kí ó máa wín fún èlé, ṣùgbọ́n arákùnrin rẹ ni kí ìwọ kí ó má ṣe wín fún èlé, kí Olúwa Ọlọ́run rẹ kí ó lè máa bùkún fún ọ nínú ohun gbogbo tí ìwọ bá fi ọwọ́ rẹ lé ní ilẹ̀ náà níbi tí ìwọ ń lọ láti gbà. Nígbà tí ìwọ bá jẹ́jẹ́ kan fún Olúwa Ọlọ́run rẹ, kí ìwọ kí ó má ṣe fà sẹ́yìn láti san, nítorí pé Olúwa Ọlọ́run rẹ yóò béèrè rẹ̀ nítòótọ́ lọ́wọ́ rẹ, yóò sì di ẹ̀ṣẹ̀ sí ọ lọ́rùn. Ṣùgbọ́n bí ìwọ bá fà sẹ́yìn láti jẹ́jẹ́, kì yóò di ẹ̀ṣẹ̀ sí ọ lọ́rùn. Ohun tí ó bá ti ètè rẹ jáde ni kí ìwọ kí ó pamọ́, kí o sì ṣe gẹ́gẹ́ bí ìwọ ti jẹ́jẹ́ fún Olúwa Ọlọ́run rẹ, àní ọrẹ ìfẹ́ àtinúwá tí ìwọ ti fi ẹnu rẹ ṣe ìlérí. Nígbà tí ìwọ bá wọ inú ọgbà àjàrà ẹnìkejì rẹ lọ, ìwọ lè jẹ èso àjàrà tẹ́rùn, ṣùgbọ́n ìwọ kò gbọdọ̀ mú ọ̀kan sínú ohun èlò rẹ. Nígbà tí ìwọ bá dé inú oko ọkà ẹnìkejì rẹ, ǹjẹ́ kí ìwọ kí ó máa fi ọwọ́ rẹ ya ṣìrì rẹ, ṣùgbọ́n ìwọ kò gbọdọ̀ yọ dòjé sí ọkà ẹnìkejì rẹ.